Ìfẹ́ mi dùn. Wọ́n ní bọ́mọdé bá ròyìn, á fi àkàrà sọ̀kò sínú ìgbẹ́. N ò tilẹ̀ bìkítà láti tọ́ oyin yìí wò. Mo ti pinnu láti gbókèrè mọ́ dídùn ọbẹ̀. Bẹ́ẹ̀ ni, mo ṣetán láti yí omi inú àgbá dànù nítorí kúkú òjò tó gbalẹ̀ kan yìí. Ìfẹ́ mi dùn. Ìbá rọ òjò wẹ́líwẹ́lí, ìbá ṣẹ̀ bí ìrì òwúrọ̀ lórí ewé oko, tàbí kí ó rọ àrọ̀ọ̀rọ̀dá òjò tí ó mú ẹ̀fúùfù lẹ̀lẹ̀ dání. Má ṣiyèméjì. Mo rọ̀ ọ́, má ṣe fòyà. Kò sí bí ojú ọjọ́ ti rí. Tèmi tìrẹ la ó là kọjá. Tìrẹ nínú ìfẹ́. Ọmọkọ́ládé.